Iṣẹ́ yìí gbóná, ó confam, ìtúsílẹ̀ alágbára ni. Orí ìjókòó lèèyàn ti máa ń wẹ̀, orí ìjókòó lèèyàn ti máa ń ṣe. Lọ́gán tó o bá ti wẹ̀, o máa láwọn àlá tó ní agbára gan. Orí ní ìtúwọ́ nínú, ẹ̀bẹ̀ àwọn àgbà ni. Kò sí nǹkan tí ò ṣiṣẹ́ fún tó bá ti wẹ̀, ṣàmúbọ̀. Ọ̀nà á ṣí, ọ̀nà á là. Àwọn tó ti fi ẹ́ sílẹ̀ wọ́n á bẹ̀rẹ̀ sí ní pè ẹ́. Wòlíì Oyètọ́lá Ọmọládéwúrà ló sọ bẹ́ẹ̀. Mo fi Ọlọ́run tó lẹ̀mí mi búra, ṣé wàá rọ́wọ́ agbára Ọlọ́run? Ṣùgbọ́n rí pé o share rẹ̀. Wá irú woro, tó bá ti rí irú woro àti òrí, wá ọṣẹ tó wùn ẹ́, jókòó sílẹ̀ lẹ̀ kó lọ gbogbo ẹ̀ papọ̀ mọ́ ọṣẹ, kó wá kànkàn mẹ́ta. Ọjọ́ tí wọ́n bá bí ẹ nínú ọ̀sẹ̀, láàárín ọ̀sẹ̀, ọjọ́ méje lọ́sẹ̀ kan, èmi tí mo bẹ̀ ẹ́ sọ̀rọ̀ yìí Sunday náà bí èmi, irújọ́ yẹn ni wàá ṣe òru ọjọ́ náà, aago kan òru. Wàá ti gbé omi sílẹ̀, jẹ́ kí kànkàn yẹn pé mẹ́ta, kó wá fi ọṣẹ yẹn síbẹ̀. Tó bá ti dago kan òru lọ́jọ́ tán bí ẹ, ìwọ jókòó, bu omi, bẹ̀rẹ̀ sí ní wẹ̀. O lè jókòó sórí àpótí, wọ́n ṣáà rí pé o jókòó, kó wẹ̀ látorí. Wàá máa sọ pé bóṣó bá jókòó, wọ́n á dìde. Bí àjẹ́ bá jókòó, wọ́n á dìde. Bí ẹlẹ́yẹ jókòó, wọ́n á dìde. Gbogbo ẹni tó jókòó sórí ọ̀rọ̀ mi, ẹ dìde. Ẹni tó jókòó sórí iṣẹ́ mi, ẹ dìde. Ẹni tó jókòó sórí ògo mi, ẹ dìde. Kò sẹ́nikẹ́ni tó lè jókòó, wọ́n á dìde. Wàá máa gbàdúrà yẹn, ṣùgbọ́n jẹ́ n ṣàlàyé kankan fún ẹ o. Tó bá ti po ọṣẹ yẹn, Psalm 24 ni kó fi ṣe májẹ̀mú ẹ̀. Ẹ̀ẹ̀méje ni kó kà sí. Nọ́mbà mi lélẹ̀ 08106311252 08106311252. Ìwọ tó nílò àdúrà, o nílò àkànṣe ètò àdúrà níbikíbi tó wù kó lè wà, kò síbi tá a ti lè gbàdúrà fún ẹ. Wàá dẹ̀ rọ́wọ́ agbára Ọlọ́run. Mẹ́sẹ̀gì nọ́mbà yẹn lórí WhatsApp. Follow mi lórí Facebook, His Excellency Prayer Church lórúkọ péèjì wa, His Excellency Prayer Church. Gẹ́gẹ́ bí mo ti sọ, tó bá ti wẹ̀ tán, ohun tí wàá ṣe ni wípé kànkàn mẹ́tẹ̀ẹ̀ta yẹn dáná sun tàbí kó rì mọ́lẹ̀. O máa láàlá, tàlá tó bá lá tí ò bá yé ẹ, o lè bá mi sọ̀rọ̀ lórí WhatsApp. Rí pé o share rẹ̀. Àwọn iṣẹ́ báyìí ló nílò. Ìwọ tó yẹ pé wọ́n fún ẹ lóróró, kò ṣiṣẹ́. Wọ́n fún ẹ lọ́ṣẹ, kò ṣiṣẹ́. Ìtúwọ́ jẹ́ nǹkan tó ṣe kókó, tó ṣe pàtàkì. O gbọ́dọ̀ máa wẹ̀ ẹ̀ẹ̀kan, ó kéré jù lẹ́ẹ̀kan lóṣù. Gbogbo ìwọ tó ṣe tó dẹ̀ share rẹ̀, ipá ayé ò ní ká ọ. Nínú àhámọ́ tó wà tí ò